Sànúsí Adebisi Idikan. Ọdún 1882 ni Sànúsí Adebisi Idikan dé ilé ayé. Iṣẹ́ òfì híhun tà ni Adebisi Idikan àti àwọn ọmọ bàbá rẹ̀ yàn láàyò. Èyí sì jẹ́ kí ó tètè di gbajúmọ̀ ní àwọn ọjà Ìwó, Ìkirè, Òṣogbo, Ifẹ̀, Oǹdó títí dé ilẹ̀ Benin. Gẹ́gẹ́ bí ọmọ tó jára mọ́ṣẹ́ tí kò sì ná ìná àpà, nígbà tí Adebisi yóò fi pé ọdún 18, ó ti dá ní owó tí ó tówó lọ́wọ́ ara rẹ̀. Èyí ló sì jẹ́ kí ó tún yà sí òwò kòkó àti ọ̀gbìn. Ó dá oko sítòsí abà ṣepa lọ́nà Mámú pẹ̀lú àdúgbò Àpáta ní ìlú Ìbàdàn. Àìnáná ìpà jẹ́ kó tètè lákòjọ lẹ́nu iṣẹ́ rẹ̀, tí ìtàn sì tọ́ka rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Ìbàdàn àkọ́kọ́ tó kọ́kọ́ ra ọkọ̀, yàtọ̀ sí ẹṣin tí àwọn ọ̀tọ̀kùlú fi ń lògbà nígbà náà. Àṣeyọrí rẹ̀ ló mú kí àgbáríjọ ẹgbẹ́ oníkòkó ó fi jẹ oyè olórí wọn tí wọ́n ń pè ní Giiwa, tí ó sì mú kí àpètàn orúkọ rẹ̀ ó di Sànúsí Adebisi Giiwa. Ó jẹ́ olójú àánú tí kì í fẹ́ kí ara ó ní àwọn ènìyàn. Èyí ló sì jẹ́ kí ó tọ̀ àwọn òyìnbó amúnisìn tí wọ́n ń fipá gba owó orí lọ ní màpò, tó sì ṣèlérí láti máa san owó orí gbogbo ọkùnrin tó wà ní Ìbàdàn. Èyí jẹ́ ìyàlẹ́nu ńlá fún àwọn òyìnbó àti gbogbo ará ìlú Ìbàdàn lápapọ̀. Ilé àwòdàmì ẹnu ni ilé tí ó kọ́ sí agbègbè Ìdíìkan ní Ìbàdàn. Ilé náà tóbi gẹ́ẹ́ débi pé ojúlé tó wà níbẹ̀ lé ní 100. Ilé àpèwáwò ní ilé náà. Èyí ló sì bí òwe Yorùbá tí wọ́n máa ń pa pé wọn ó kọ́lé mi bí ilé Adébísí, èso àìní kọ́ kankan ni. Yàtọ̀ sí ilé rẹ̀ Ìdíìkan yìí, ó tún ra ilé mìíràn sí ojúlé 26 òpópónà White Man ní Èbúté Mẹ́ta nílùú Èkó. Ọjọ́ 16 oṣù kọkànlá ọdún 1926 ni wọ́n fi Sànúsí Adebisi jẹ oyè aṣíwájú ilẹ̀ Ìbàdàn. Ó sì jáde láyé ní ọjọ́ 21 oṣù kẹfà ọdún 1938 lẹ́ni ọdún 66. 56. Àríṣe láríkà. Àríkà làwọn àgbà pè ní baba ìrègùn. Ohun tí Sànúsí Adebisi Idikan ṣe òun la tọ́ka sí. Kí láyé á wí, kí láyé á tọ́ka sí nípa tèmi tirẹ̀.